ńlá, Olúwa nawó ńlá. Nawó ńlá, Olúwa nawó ńlá. Nínú ayé mi lónìí o, bàbá nawó ńlá. Ọlọ́run Olódùmarè, mo mọ̀ gbá ayé mi lé Ọlọ́run. Ọ lílá, ọ ràbàtà, ọ ìyanu rẹ, nà án sínú ayé mi. Nà án síbẹ̀. Yéráyè hàn rí kàn mọ̀ kó ògo rẹ ti tó, ká agbára rẹ ti tó, kí òmò rẹ ti tó, kí ọmọ wímọ lọ nílé yìí. Nà án lílá nínú ayé mi. Lórí ọmọ mi hàn, nà án lílá. Lórí iṣẹ́ mi, nà án lílá. Jẹ́ kí Sátánì mọ̀ wí tẹ̀rẹ̀ ni mi ṣe. Nà án ọ̀rẹ́ lílá ni o. Ọ̀nà kété ìṣòro ayé mi, kété oríkèéríkèé ayé mi, kété bí mo ti nílò iṣẹ́ ìyanu. Mo gbà ọ́ gbọ́. Mo gbà ọ́ gbọ́. Mo gbà ọ́ gbọ́. Mo gbà ọ́ gbọ́. Ò bá mi ṣe tèmi bàbá. Képe Ọlọ́run, òun nìkan lọ́ba. Kò bá ní í ṣe, èdójú ti ni o. Kó bá ti gbàgbọ́ nínú rẹ̀, wé lu ìṣòro. Mo wí lẹ́rẹ̀ kan, wé lu ìṣòro. Àfi kó bá mọ̀ gbàgbọ́. Àfi kó bá ti mẹsẹ̀ ṣeré. Àfi kó bá jẹ́ pé ó ní òmùrè kan ti dẹ̀ mú ìmọ̀. Wàá ṣùṣekúṣe aká. Wàá mọtí aká. Wàá ayé rẹ̀ wẹ́ la kójọ. Wàá ronúpọ̀ àdáni. Gbàgbọ́ bá ti ronúpọ̀ àdáni wá ní. Ọlọ́run á jà kó gbàkóso. Á gbàkóso ayé rẹ̀. Á bẹ̀rẹ̀ sí nà ọ́ lílá. Ẹ̀rá ibi á. Ọ̀nà kó gbégbá. Nígbà kan bá ti jẹ́ tọ Ọlọ́run. Á nà ọ́ lá nínú ayé rẹ̀ o. Àwọn lílá. Kété hàn ìran kéékèèké kan ní tẹ́lẹ̀ ni. Wàá gbé sọnù. Ọ̀rọ̀ rẹ máa dàbí ọ̀rọ̀ ní Ọlọ́run kan lè ran ẹran pílẹ̀ kọ́. Wọ́n rí ya wí kẹ̀kẹ́ ti tó ọ. Wẹ́ẹ̀ àdínjà ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Wàá gbà á gbọ́ nínú ayé rẹ. Ọlọ́run á nà ọ́ ńlá. Á nà ọ́ ìwòsàn. Ọ́ ìgbéga. Kété ràn kan wí ṣojú ran ká gbé ọ̀gá. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ojú ran náà gbé ọ̀gá kò á yayọ̀. Wàá yayọ̀ ìṣẹ́gun. Bẹ́ẹ̀ lè yarí lórúkọ Jésù. Mọ̀ gba èṣù láàyè. Mọ̀ jẹ́ rọbí tútù sọ́kàn rẹ. Wí sọ́lọ́run, wí náà dùn o. Nà ọ́ lílá sínú ayé mi. Bá lè èdè yarí lórúkọ Jésù. Èmi náà ni àwẹ̀ rẹ, Òjó, ọmọ àbálábí tán. Á dá ẹ òní á san.